ọ̀rọ̀ tí wá dójú ẹ o. Ọ̀rọ̀ tí wá dójú ẹ o. Ọlọ́run ọ̀rọ̀ tí wá dójú ẹ. Ọ̀rọ̀ Lizzy Anjorin àti Tope Alabi. BUKKY JESE ti fàjà o. BUKKY JESE ó ti fa gbogbo ẹja o. Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni Funke Akindele ló ń kọ̀ntrólù Tope Alabi? Ṣé lóòótọ́ ni Funke Akindele ló ní kí Tope Alabi kó máa kọrin fún Lizzy Anjorin? Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni? Ṣó lè jẹ́ bẹ́ẹ̀ ṣá? Gbogbo ojú tó ń wò mí yìí, ǹjẹ́ yín náà gbàgbọ́? Ǹjẹ́ gbàgbọ́ kó lè jẹ́ bẹ́ẹ̀? Ok, tó bá jẹ́ bẹ́ẹ̀, kí ló wá lè wà láàrin Funke Akindele pẹ̀lú Lizzy Anjorin tó lè fà kí Funke Akindele sọ fún Tope Alabi pé kó lọ síbẹ̀ but kò gbọ́dọ̀ kọrin, kó lọ disgrace ẹ̀? Èmi ò gbàgbọ́. Èmi ò gbàgbọ́. Ọlọ́run, èmi ò gbàgbọ́. Ẹ jọ̀ọ́, níbo la wá ń bá ayé yìí lọ? Níbo la ń lọ gan tá àrọ́kọ̀? Kódà oríṣiríṣi ọ̀rọ̀ ni àwọn èèyàn ti ń sọ sí Tope Alabi. Ṣé ẹ mọ̀ pé mo sọ nínú fídíò tí mo ṣe lánàá àti kìíní àti kejì? Ṣé mọ̀ pé mo sọ, mo ní èmi gangan fún ara tèmi gan, èmi náà ò support nǹkan tí Tope Alabi ṣe. Kódà nínú àwọn tó tún blame Tope Alabi, kódà èèyàn kan àbẹ́yàn méjì ni mo tún gbọ́ pé ó tún blame ọkọ wọn. Àmọ́ ní ẹ ṣáà wò, kí tún ni ti ọkọ wọn bẹ̀? Ẹni yẹn láti máa sọ fún mi pé gẹ́gẹ́ bí ọkùnrin, ìwọ ló mọ̀ nípa bí wọ́n ṣe sanwó eré tíyàwó ẹ fẹ́ lọ ṣe. Ó mọ̀ nípa ẹ̀, ok? Ó dẹ̀ lead ẹ̀dẹ́lé tó ti fẹ́ lọ kọrin. Ẹ dẹ̀ wọnú ilé yẹn. Ìgbà tíyàwó ẹ wá dìtẹ́tì pé ibi tó ń ti wá fẹ́ kọrin eléyìí, òun ò kọrin mọ́. Pé gẹ́gẹ́ bí ọkùnrin, gẹ́gẹ́ bí ọlọ́gbọ́n, gẹ́gẹ́ bí olóye, gẹ́gẹ́ bí baálé ilé, ó yẹ kí ọkọ wọn sọ fún wọn pé no, Tope, má jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Number 1, àti gbowó. Number 2, àti débí, àti wà nù compound ibi tá a ti fẹ́ kọrin. No, ayé ò kì í ṣe bẹ́ẹ̀. Má jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Wákàtí kan la fẹ́ fi kọrin, 30 ìṣẹ́jú la fẹ́ fi kọrin. Ìgbà mélòó la máa fi ṣe tán? Jẹ́ àṣe nǹkan tá a fẹ́ ṣe ká máa lọ. Èèyàn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo gbọ́ tó sọ bẹ́ẹ̀. Mo wá rí sí sọ̀rọ̀ yẹn pé àwọn tó sọ̀rọ̀ yìí, àwọn náà ní right, wọ́n ní point. Lótìtọ́ àti lódodo, ọkọ mọ̀ sí bí wọ́n ṣe gba owó iṣẹ́ eré yẹn. Èjì, ọkọ tó gbéyàwó ẹ̀ débi tẹ́ ẹ ti fẹ́ ṣeré. Ìyàwó wa lóhun ò ṣeré mọ́, tó dẹ̀ mọ̀ pé ẹni tíyàwó fẹ́ lọ ṣeré fún yìí bí àbúrò ló tún ṣe jẹ́ síyàwó. Pé kò yẹ kí ọkọ lè gbà lóòótọ́ pé kí ìyàwó ẹ̀ kó ń bẹ̀ láláì ṣe pé ó ṣeré yẹn. Ṣé ẹ ti rí pé ọ̀rọ̀ ẹnìkan òun ló máa ń yàtọ̀, ọ̀rọ̀ òmùgọ̀ òun ló máa ń yàtọ̀, ọ̀rọ̀ ọlọ́gbọ́n bákan náà ni. Níbi tí èèyàn 10 bá wà, téèyàn 7 àbí èèyàn 8 tó bá ti ń sọ pé lágbájá nǹkan tó ṣe yìí ó kù díẹ̀ káàtó, ó yẹ kẹ́ni náà gbà pé lóòótọ́ àti ní òdodo ohun tó ń ṣe ó kù díẹ̀ káàtó. Gbogbo ẹ̀yin lólùfẹ́ tó ń wo ìkànnì yìí, ẹ jọ̀ọ́, bí mo ṣe máa ń bẹ̀ yín náà ni, kí n tó mú voice note BUKKY JESE wà níbi tó ti fàjà, níbi tó ti confront pé Funke Akindele òun ló ní kí Tope Alabi kó máa kọrin, but ó dé stage kan ó allege pé wọn ò sọ fún òun ò bẹ́ẹ̀ ni o, bóyá látàrí nǹkan tí ó ti wà àbí tó ti gbọ́ láàrin àwọn méjèèjì. I don't know, but mo fi àsìkò yìí mo fi ń bẹ gbogbo ẹ lólùfẹ́ mi pé ẹ bá mi share fídíò yìí. Ẹ jẹ́ kí fídíò yìí go viral. Ẹ jẹ́ kí àwọn èèyàn kẹ́kọ̀ọ́. Ṣé rí gbogbo nǹkan tá à mú wá sórí ìkànnì yìí, ẹ̀kọ́ ni o. Ẹ̀kọ́ ló jẹ́ fún gbogbo wa o. Kò sẹ́ni tó lè ṣẹlẹ̀ sí ní ọ̀la o. Ká máa kẹ́kọ̀ọ́. Ọlọ́run má jẹ́ ká kán ti ara wa kọ́ ẹ̀kọ́ burúkú. Ẹ̀kọ́ rere ni mo gbà ládùúgbà pé kí wọ́n máa ti ara wa kọ́. Ó mo ṣe ń bẹ gbogbo ojú tó ń wò mí pé ẹ bá mi share fídíò yìí. Ẹ bá mi share. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ ti subscribe, ẹ bá mi subscribe sílẹ̀ ẹ̀dẹ́ Global TV. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti subscribe, òṣùbà yín rẹ̀, mo dúpẹ́ lọ́wọ́ yín gan. Ọwọ́ tẹ́ ẹ fi tẹ subscribe yẹn, ẹ ò ní fi gbọ́mọ sí lágbára Èdùmàrè. Ó yá, ẹ má bá mi ká lọ. Ẹ wá gbọ́ nǹkan tí BUKKY JESE tó sọ lórí ọ̀rọ̀ yìí. In fact, I was surprised nígbà tí mo gbọ́, but mi ò l'option láti mú wá fún ẹ̀yin lólùfẹ́ mi, torí pé kí ni, èmi náà ni mo promise pé gbogbo information tí n bá ti rí, mi ò ní hesitate láti wá mú wá fún yín. Ẹ má bá mi ká lọ. Ẹ jẹ́ kí n play láti ìbẹ̀rẹ̀.
And I go. And I go. Ṣé pé gbogbo èèyàn náà ló blame wọn. I think Tope Alabi is supposed to be èèyàn Ọlọ́run irrespective of anything tí kò bá ṣẹlẹ̀ èèyàn tó close máa bí èèyàn tó close wọn like this wọn like it. Ṣé ń gbọ́? See, she needs to apologize. Then she needs to find a way to go back to Lizzy and let them sort that outside social media. But if they wanted to start dragging it, say it's about first a week, I bring it up. Ṣé gbọ́? I will not breach contracts. I will not breach it. I will not cancel contracts here. Ṣé gbọ́? Does not actually mitigate what we're saying here now. Lórí ìjọba jáde fún Tope Alabi o. Mo ní but ẹ ṣe fẹ́ kọ̀ọ̀kan fún mi. Mo ní jẹ́ ká ṣe mo fẹ́ ṣe investigations kan. Mo ní nǹkan máa jáde fún Tope. Mo ní sì bá jáde fún Tope pè mí ní bastard. But tó bá yẹ pé Tope mọ̀ pé Lizzy lòun fẹ́ wá kọrin fún tó wá débẹ̀ yẹn tó wá wà yẹn. Mo ní sì bá drag Tope ẹni JESE pẹ̀lú bí. Ọ̀rọ̀ yìí kí o. Bukky JESE ló ń fẹ́ jáde fún Tope o. Ẹ rí pọ́wọ́ yìí kí. Ṣé ní gbogbo olórí burúkú yín ẹ tó máa entertain yín pẹ̀lú jalè máa wá. Okay now. Lizzy sinmi. Ó sinmi ó concentrate lórí ilẹ̀. Gbogbo ilẹ̀ tó ń polówó ìwọ́nu yín ló bá ṣí ẹ̀. Àbí o. Ẹ wo bẹ́ẹ̀dẹ̀ tó ṣe bójú ẹ̀ ṣe beautiful. Ojú ẹ̀ wálẹ̀ because 2 weeks kò já. Oasis ẹjọ́ bá mi calm down. Bí ṣe bá sì sọ̀rọ̀ tán, mo pe mọ́mí aláṣọ àdúrà. Mo ní mọ́mí ẹ bá mi bá Lizzy sọ̀rọ̀. Ẹni kó máa ó ti fi maturity sí ẹni kó jẹ́ kó wà bẹ́ẹ̀. Mo ní because àwọn èèyàn tí mo ní mo wo fídíò ẹ̀kan lánàá mo dẹ̀ like nǹkan tó ṣe. Mo ní mọ́mí ìsinmi ẹ jẹ́ kí Lizzy sinmi. Mo ní ẹ jẹ́ kí Lizzy sinmi. Ẹ bá mi bá sọ̀rọ̀. Mo ní mọ́mí ẹ jẹ́ ẹ bá mi bọ́ta kẹ́ ṣe ṣó náà. Mo ní mọ́mí ẹ jẹ́ ká wò báyìí ẹ jẹ́ ká wò báyìí ẹ jẹ́ ká wò báyìí. Ọ̀nà máa ń pè gbọ́n ni a kì í pè kọ̀. Mọ́mí náà dẹ̀ ṣàwọn kankan. Mo ní no problem. See mama wherever you are, God bless you. You are real, you are genuine. Meanwhile, bí ṣe ń bá gbogbo wọn sọ̀rọ̀, mo fi ohun kọ́lẹ̀ fẹ́ tó mo pé tó mọ àti Tope yẹn kò gbé fóònù mo wá fi ohun lẹ̀. Mo rántí mo ní tí àti Tope tó bá fẹ́ tẹ́ ẹ bá mi lọ bí wọ́n. Ṣé wọ́n sọ fún wọn? Ẹ bá bàbá kọrin fún àbí wọn sọ fún ọ. Mo ní tó ti mi dúró lé lórí nìyẹn. Every other thing mi fẹ́ mọ̀. Mo ní kí mi tó ṣe ṣó. Òótọ́ iye ọkàn yẹn mo fẹ́ mú dání. Ṣé àgbà mi gbogbo yín? Mo ní tó bá wá sọ fún wọn tó ṣe nǹkan tó ṣe. Mo ní tí ìbá drag wọn ẹni ìyá mi kọ́ ló bí mi. Mo fi ohun yẹn sílẹ̀. Ṣé àgbọ̀ ilẹ̀ ti mọ́? Àgbọ́yé. Mo ní sí bàbá mo fẹ́ kẹ́ ṣe nǹkan kan fún mi. Mo ní ẹ bá mi lọ wá ẹ tó invite àti Tope gangan. Òun ni mo bá lọ́wọ́. Mi ì bá lọ́wọ́ ẹ̀yẹ lọ bí pé ṣé wọ́n sọ ẹ tó ń bọ̀ wá bá. Wọ́n láwọn sọ afẹ́ evidence. Tí màmá dẹ̀ sọ pé àwọn ti bọ̀. Tí màmá dẹ̀ lọ. Àwọn pé bọ̀bọ̀ yẹn bọ̀bọ̀ tí Lizzy bá ṣeré ìjọsí ṣe ń gbọ́. Èmi ò kúkú mọ̀ kankan èmi kàn fẹ́. Jerry, I'm always telling people on social media, many of you listen to attack. You don't listen to assimilate. You
Angbo. Okay. Kilo ṣẹlẹ̀. Pé. Oya. Ẹ bá kalẹ̀ kẹ́gbọ́ o. Concerning Evangelist Tope Alabi and Lizzy Anjorin's birthday surprise and unfortunate conundrum by Oriofe Williams, PhD. It was 2.5 million and not 3.5. Àwọn olórí burúkú tó sọ pé 350 ló ń gbà. Àǹtí kan ṣe 50th ní 2 years ago. Ṣé ẹ gbọ́ mi? Àǹtí kan ṣe 50th ní 2 years ago. Ẹ jọ̀ọ́, ẹ má ní mo kọ́ọ̀tì yín bẹ̀ yẹn. Ẹ gbọ́ tí Bukky Jesse sọ pé 2.5 million not 3.5 million. Nínú fídíò tí mo ṣe ní àná, Lizzy Anjorin fúnra rẹ̀ ó ní 3.5 ni wọ́n san fún Tope Alabi. Ó confirm ẹ̀, ó ní 3.5 ni àwọn fáǹsì òun ló sọ fún Tope Alabi. Now Bukky Jesse ń sọ wípé 2.5 not 3.5. Ẹ já máa gbọ́ lọ. Okay. Torí mo bí àǹtí yẹn, mo ní èlò ló gbà lọ́wọ́ yín. Ẹ jẹ́ kí n sọ fún yín, torí àǹtí yẹn sọ pé ó tún mọ àwọn ni o. 1 million ló gbà fún 30 minutes visual show. So ṣe ti rí àwọn tó sọ pé 350 ló ná sọ. Bíbélì ní ìgbà tá a bá dẹ́ ìwà abanijẹ́, ìgbà tó bá dẹ́kun ìbàjẹ́ la máa bà ẹ́ jẹ́. Ṣé ẹ gbọ́ mi? Ẹ jẹ́ ká máa kà lọ. Ẹ farabalẹ̀ o, please. Àǹgbọ́. It was 2.5 million and not 3.5 that was paid to the Alabis. Okay. The cost value was reduced by 70%, to that amount because Uncle Soji Alabi considered my intervention. Ẹni tó kọ́ kínní ló lọ bá ọkọ Tope Alabi sọ̀rọ̀. Ẹ má bá mi dé o. Virtual ẹ ṣe kò ṣe virtual ẹ ṣáà má bínú. Some weeks ago, a filmmaker contacted me and told me about Uncle Tope Alabi sọ̀rọ̀ lélẹ̀. Òun ló ń fún wa ní nǹkan tó ṣẹlẹ̀. Some weeks ago, a filmmaker contacted me because he needed Evangelist Tope Alabi. Òun ni Kudusu. Òun ni Kudusu tí Lizzy support fún eré yẹn ṣe ń bọ̀. The filmmaker told me that he wanted to surprise someone. The filmmaker told me that he wanted to surprise someone he cherishes a lot. No name was mentioned, and I assume it could be his wife or anybody. This conjecture is not far-fetched, as he did create an impression that he was personally funding the surprise. He created the impression that no impression was given that it was a joint contribution by any team. Of course, I would have not have doubted him because I am not unaware that this filmmaker is rich enough to fund the surprise. I contacted Uncle Soji Alabi and after that released his number to the filmmaker. It was supposed to be the birthday surprise of a public figure, and I still marvel till tomorrow about why her name was conspicuously hidden by the filmmaker who contacted us. Uncle Soji informed me that day would be very busy, and I pleaded with him to attend. Having considered any possibility for rescheduling, he also mentioned that the amount was low for a birthday surprise, but I prevailed on Uncle Soji and he eventually honored my plea.
We are listening. Identity remained hidden until they got to the venue. Now, the main question is, why was the celebrant's identity hidden? And for what reason? And for what reason? Another one. It was at this moment I received a call from Uncle Soji, who had already made up his mind to leave the venue. Sincerely speaking, I would never have spent the next 15 seconds there if I was in position. Okay, no. Nobody loves to be manipulated. Chembo. I can tell you authoritatively that he is the president of Gospel Bites. He told me on phone that he was leaving. I also wondered why someone would give a public figure anonymous, even for me, whose name he used to have such an access to the Alabis and reduce the amount to be paid. Me, if I go further, number one, no, but when you say we don't pa, every Kudusi go wa jaro now. See, Mama, see, Bella, see, I go before. So, mo sọ fún àti Tope, mo wá láwọn èèyàn kan tó ń kọ́mẹ̀ntì pé báwo ló ṣe máa lọ síbi kan tó ní sọ fún. Ẹ má gbàgbé pé bọ̀dá Sọjí ló bá sọ̀rọ̀. Tó bá jẹ́ pọ́nà àtọ́ ló wá pé Tope fúnra rẹ̀, Tope lè béèrè pé ta ni. Ọkọ ẹ̀ ní bọ̀dá Sọjí. Ó trust bọ̀dá Sọjí. Tí bọ̀dá Sọjí bá sọ pé à ń lọ síbi kan o, á tẹ̀ lọ́kọ ẹ̀ ní. Of course, yeah. Of course, ọkọ ẹ̀ ní. A fẹ́ lọ surprise èèyàn kan. Ó lè má béèrè. Wọ́n sọ 2.5 million fẹ́yàn. Kókò wá lọ kọrin ìṣẹ́gun 1 hour. Ẹni kó máa béèrè kí ló kàn wọ́n pẹ̀lú béèrè. Wọ́n ti gbowó wọn. Àmọ́ bàbá, ọkọ ẹ̀ ló sọ fún pé wọn lọ bá ti Tope o. Ọkọ ló lọ bá, ọkọ ló sọ pé ọkọ ló gbàṣẹ. Now, ìgbà tó débẹ̀, wọ́n náà ti Tope ò bọ́lẹ̀. Number one, àwa rí rìsíìtì kan. Gbogbo rìsíìtì tó fi sanwó, ẹ̀mẹ́ta lọ sanwó 2.5 million dẹ̀ lọ sọ. Ṣé ẹ gbọ́ mi? Ta ló wá ń parọ́? 2.5 million lọ sọ. Ṣé Lizzy ló ń parọ́ sí ni? Kí ló dé tí ṣé Kùdùsù yí rìsíìtì ni? Because 4 million. Àwa rí rìsíìtì kan tó sọ pé 4 million lọ sọ. 4 million Ẹ èdè. bá mi dè yẹn. Ẹ jẹ́ ká pé Kùdùsù pé Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ báyìí o. tí ò disclose orúkọ Lizzy. Ṣé Kùdùsù jẹ́ enemy in disguise ni? Ṣé o rò pé tóun bá dárúkọ Lizzy àti Tope ò ní wá ni pé bí yàtọ̀ àti Tope bá débẹ̀ ẹ̀kọ́ o. Kò ní lọ́pṣọ̀n. Ní choice wá. Àti Tope bá débẹ̀ ẹ̀kọ́ o. Wọn ò ní choice wá kọrin. Maybe. It is 2.5. The receipt is with. I will post everything tí bá ṣe tán. This is what I'm asking you people. Please, I want you to think outside the box. I will open the phone line. Kẹ̀pẹ̀ wọlé. Kí ló dé tí wọn ò ṣe sọ fún àti Tope pé ọ̀dọ̀ Lizzy ló ń lọ? Kí ló dé tí Kùdù nǹkan méjì ni Aliu lè fi hàìdẹ̀? Number one, ṣe mọ̀ ẹ́ pé ó parọ́ pé 4 million 2.5 dẹ̀ lọ́gbà.
ségun. Yorùbá ló ń sọ. Go on. Àǹtí Tọ́pẹ́ wá débẹ̀ nìyẹn. Ibi tẹ́mi ti mú dání pé àǹtí Tọ́pẹ́ ó ń gbèjà Fúnkẹ́ nìyẹn. Lọ́nà wo? Bí báwo? Ṣé ń listen gbọ́ ṣá? Ibi tí mo ti sọ pé àǹtí Fúnkẹ́ ń gbèjà àǹtí Tọ́pẹ́ ń gbèjà Fúnkẹ́ nìyẹn. Many people sọ pé kò gbèjà Fúnkẹ́. Wọ́n pe kinní kan ní loyalty. Ẹ jẹ́ kí n fún yín scenario kan. Okay. Àǹtí Tọ́pẹ́ àti Fúnkẹ́ close gan. Okay. Máa já yín sí nǹkan lọ́sàn-án. Kí ni nǹkan náà? Mi dislike Fúnkẹ́ o. Mi dislike àǹtí Tọ́pẹ́. Okay. Mi mà àǹtí Tọ́pẹ́ rí. Mo máa sọ nǹkan fún yín lé. Right on. Àtijọ́ tó ti drag àǹtí Tọ́pẹ́. Fún aláṣeyọrí. Okay. Ẹ̀yin gbà àǹtí Tọ́pẹ́ àti aláṣeyọrí wọn ò sún mọ́ra wọn. Ẹ lọ wọ anything tí Fúnkẹ́ ṣe. Bí Fúnkẹ́ ṣe láìkì àwọn orin ìjìnlẹ̀ tó kò ní pe aláṣeyọrí sí anything. Ṣé ń gbọ́? Kí ló dé? Ìtorí àǹtí Tọ́pẹ́. Oh. Ẹ̀yin kan máa ń wà lórí social media ní tí bá ṣe báyìí. Tí bá jíjú mo rí nǹkan. Right on. Ẹ gbọ́ mi ṣá. À ń gbọ́ ẹ. Ẹ gbọ́ mi ṣá. À ń gbọ́ ẹ. Right on. À ń gbọ́ ẹ. Àǹtí Tọ́pẹ́ àti Fúnkẹ́ ṣe báyìí ni wọn. Wọ́n tight. Fúnkẹ́ náà ti téèkì bọ́tù, ó ti téèkì nǹkan. Òun náà yẹ̀ rí ti àwọn. Ṣáláṣeyọrí ṣe Fúnkẹ́ ni. Ẹ lọ wo gbogbo nǹkan tí Fúnkẹ́ bá ṣe láyé o. Kò ní súnmọ́ láṣeyọrí. Ìbátan. Bí aláṣeyọrí dẹ̀ ṣe máa ń kí gbogbo àwọn celebrities o, ní kó kí Fúnkẹ́. Mo máa ń sọ fún yín pé mo máa ń dig deep. Gbogbo nǹkan tẹ́mi rò nìyẹn. Tí mo fi sọ pé ìtorí Fúnkẹ́. Mo kàn fún yín lẹ́sàpù yẹn ni. Mo ní sọ̀rọ̀ jù. Àti Fúnkẹ́ ò sọ fún mi o. Àti Tọ́pẹ́ ò sọ fún mi o. Àwọn sọ pé ìtorí àwọn ò mọ ní ìpèdè ọmọ àwọn ní Lizzy. But èmi think outside the box. Àwọn kan wá sọ pé ẹ bá gbọ́ o. Wọ́n ní báwo ni ó ṣe máa inherit Fúnkẹ́ enemy Fúnkẹ́. Ẹ̀yin tẹ́ ẹ sọ yìí náà lẹ máa sọ pé láti Fúnkẹ́ bá lọ kọrin yẹn. Àwọn tó sọ pé Lizzy sọ 350 láti pe Tọ́pẹ́. Àwọn iná ló máa sọ pé alátẹnujẹ ni Tọ́pẹ́. Ó jẹ́ kí ẹ mọ bí social media ṣe ń lọ náà. Ẹ má jẹ́ ká máa fẹ̀ tẹ́lẹ̀ ká máa pa làpálàpá. Ẹ̀yin náà lẹ máa drag àti Tọ́pẹ́. Àbí kò ṣẹ̀yìn? Àbí kò ṣẹ̀yìn yìí? Ẹ̀yin náà lẹ máa ní alátẹnujẹ ni bí Fúnkẹ́ ṣe ń ṣe kíní kan tó. Bí Fúnkẹ́ ṣe ń ṣe kíní kan tó. Ó lọ gba ṣó yẹn. Ẹ máa analyse ẹ̀ ní gbogbo yín. Èmi yìí ń sọ àti Tọ́pẹ́ ò sọ fún mi bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n ní spirit of discernment Ọlọ́run fún mi. Tọ́pẹ́ wà sí Tọ́pẹ́ tó sọ pé mo àwọn ní Lizzy. Èmi wá sọ pé fine. Àwọn kan sọ pé kò jẹ́ kó rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni. As ẹ̀yin Ọlọ́run, mo wá bí yín question kan, mo ní ta lèyìn Ọlọ́run gan. Bíbélì ní kò ń ṣe gbogbo àwọn tó bá pè mí ní Ọlọ́run ní èèyàn òun. Bẹ́ẹ̀ ni, èèyàn Ọlọ́run ṣọ̀wọ̀. Tó bá mú Fúnkẹ́ sílẹ̀, tó bá mú Lizzy sílẹ̀ pé káàtì Tọ́pẹ́ mú kan, ẹ gbàgbé gbogbo àbúrò mi tí àtàntí mi tí Lizzy àtàntí Tọ́pẹ́ jọ ń pera wọn. Àti Tọ́pẹ́ mú Fúnkẹ́ kó tó mú Lizzy, ẹ gbàgbé ẹ̀. Wow. Ṣẹ́ndì. Èmi ò ní fẹ̀tẹ̀ sílẹ̀ kí n máa pa làpálàpá. I will be factual with you. Abẹ́ ẹ̀gbọ́n mi. Tó bá fi ṣé rí àwọn kan believe in loyalty gan. Máa já yín sí nǹkan lẹ́nu. I'm listening. Mọ̀mí Esther Ajayi, I love her so much. Happy birthday, ma. Allegedly o. Ṣé ń gbọ́? Allegedly. Ṣé àwọn kan wà wọ́n ní discipline? Ṣé wọ́n rí mistake that Tọ́pẹ́ wá ṣe? As a gospel singer tó pera ẹ̀. Ṣé ń gbọ́ mi? As a gospel singer that Tọ́pẹ́ pera wọn. Ó
You are right. To me, you are right. Ló máa fi win ní sóòlù Lizzy. Yeah, àwọn àgbàbọ̀ wọ́n ní a ò lè torí kí ìtọ́ tán lẹ́nu àbí a ò lè torí pé à ń sọ òótọ́ ọ̀rọ̀ kí tó tán lẹ́nu tó ṣe bí ìwé fún àwọn àgbàlagbà. Gbogbo àti gbọ́ analyse tí Bukky Jesse ṣe lótìtọ́ àti lódodo ọ̀rọ̀ tí Bukky Jesse ṣe ó ṣe àwọn example kan ó dẹ̀ tún sọ instinct ti tiẹ̀ wípé ní ọgbọ́n ọmọdé tòun lérò ọkàn tòun because of the past tóun ti rí between Funke and Lizzy Anjorin and Tope Alabi and Aláṣeyọrí lòun fi wò wípé Funke ni Tope Alabi ń jà fún. Funke ló sọ fún Tope Alabi pé kò gbọdọ̀ kọrin níbẹ̀. Èrò ọkàn ti Bukky Jesse ni. Kò ṣe pé Funke ló sọ tó gbọ́ o. Kò sọ pé Funke sọ òun gbọ́. Èrò ọkàn ti tiẹ̀ ni. But gbogbo ojú tó ń wò mí ẹ̀gbọ́n ṣó lè jẹ́ bẹ́ẹ̀ ṣàlóòtọ́. Ṣó lè jẹ́ nítorí àlàyé ọ̀rọ̀ tí Bukky Jesse ṣe yìí. Ṣó lè jẹ́ nǹkan tó ṣe okùnfà bí Tope Alabi bó ṣe lọ disgrace Lizzy Anjorin ní ọjọ́ birthday. Ṣó lè jẹ́ bẹ́ẹ̀ ṣá. Ó nítorí wípé Tope Alabi àti Aláṣeyọrí wọ́n ní misunderstanding wọ́n jà lórí orin kan gbà kan tẹ́ ẹ bá mọ ọ̀rọ̀ yẹn gbà yẹn. Ó ní láti gbà yẹn ni Funke ò ti bá Aláṣeyọrí ṣe mọ́. Aláṣeyọrí náà ò ti kí Funke mọ́. So meanwhile Funke ń gbèjà Tope Alabi lórí ọ̀rọ̀ Aláṣeyọrí gẹ́gẹ́ bí nǹkan tí Bukky Jesse ń sọ bẹ̀ yẹn. So Tope Alabi náà wọ́n wá rí pé Funke náà àti Lizzy Anjorin àwọn náà wọ́n agree. So Tope Alabi wá ń pay back nǹkan tí Funke tó ṣe fún Aláṣeyọrí lórí ọ̀rọ̀ títí ẹ̀ ó gbèjà ẹ̀ òun náà wá ń pay back fún Lizzy Anjorin lórí ọ̀rọ̀ Funke Akindele. Ó dàbí pé analysis ti yẹn yé yín but my own question òun ni pé ṣó lè jẹ́ bẹ́ẹ̀ ṣàlóòtọ́ ṣé ti torí ẹ̀ ni àbí nǹkan míì ṣì wà lẹ́yìn ẹ̀ torí àwọn àgbà máa ń sọ nígbà mi pé ohun tó wà lẹ́yìn ẹ̀fà ó máa ń ju èje lọ ó ju 7 ó ju 8 ó ju 9 ó ju 10 lọ àbí wọn bá nǹkan tí ó ṣẹlẹ̀ yìí náà ni ó fà àbí nǹkan míì tó wà lẹ́yìn ẹ̀ tó tún ju bẹ́ẹ̀ lọ gbogbo ẹ̀ lólùfẹ́ mi tó ń wò mí ẹ bá mi fi èrò ọkàn yín hàn lábẹ́ comment section ìbéèrè láre o ìbéèrè láre ó dẹ̀ ní ìdáhùn ẹ bá mi fi èrò ọkàn yín hàn lábẹ́ comment section fún àǹfààní ẹ̀yin tí ẹ ti subscribe sílẹ̀ ilé Global TV gbogbo àjọ máa jẹ̀gbádùn ètò yìí lọ ẹ dẹ̀ bá mi share fídíò yìí bẹ́ẹ̀ ṣe máa ń bá mi share ẹ bá mi share tí n bá tún rí ẹni information tí mo rí pé ó tún máa wúlò fún yín lórí ìkànnì mi ò ní hesitate láti wá mú fún yín ire o.